year 2000 mo body sodo baba mo la Sheikh Sulaiman igba ti mo wa wa nbe yen in kankan wa sele nu mama ki Olorun mo ti wa bere cassette si se ni year 2002 mo ko se suratul kaf mo se suratul maryam ati suratul rahman leyin mo wa se suratul yusuf o je sura meta ti mo ti se itan be na gun igba to wa se cassette yi awon ti won market e eyan la ni won a ma tun won wo pe ki ohun olohun le ga ka wo awon eyan la mi ti won tun market e inu anta ba market e okunrin kan be won pe ni f square okunrin kan be won pe ni ramsey rasma nbe la gbo ti buyo m square yi sale oja lo n wa o fi wa lori ola aya aburu afa wa abdul latif ulama wu ni o fi lori ulama ayin ola aya igba to wa ku lori ibe yen mo wo pe ko won olohun yi ga mo wa lo beni kan nu awon maketa ala wasala mo lo beni kan nu awon maketa ila ke ba ku wa ibi to ba ni kimi fa wa fa wa Awon alfa wa lo beni kan ni maketa ni Eko ni Eko ni Lagos Island Mashallah Ebo nro ni o tun ni Mashallah ni Lagos Island Iba mo debe ma wule ro mo na Emi ati afa wa Khalifa wa Sheikh wa to ye pa won ni won be ni Khalifa gbogbo tin je ikila si ala to kede le leni Adamallahu hayata afa wa Sheikh Olon dari Adamallahu hayata ade jo nbe lati gba na ni ajo gbe sale oja ni igba ta Sheikh ni won ti di Sheikh ni sin man so fun ni igba ta jo n se cassette ki e ti ku o be bayi o e ti doga gbogbo wa o ipo teyin ti wa ipo baba le wa e ti ju won kaluku wa lo awa lo adamu lo wa lo beni yen o de soro to dun ko do ma lo ni wa ni ni da ko re de o soro to dun ah e ma worry da e ma se kini igba yen fonu ti de e ja soro to ba ti di lola ma se be se ni pe nu o ba gba gbo mo ti pe pe yen ba po ju odo ti e mo ti tun riru system yen ri ati jo yen le mi ti ke po pe be ma ti pe yen le kan be meji ti o ba ti gbe file eni ta wi le ba ti pe le meji to ba de le keta yo okay fonu kò sì ní sọ̀rọ̀ ẹ máa ṣe ẹ̀ló ẹ̀ló ẹ pẹ̀lẹ́ sà sàlámù àlékún ẹ máa yé gbà yẹn tẹ́ ẹ pé tẹ́ ẹ bá péyàn tó bá já 2 seconds lásán wọ́n já 50 naira ayé gbà náà ni o yóò wá gbé kọ́ọ̀lù yóò gbé kọ́ọ̀lù olú ẹ̀ yóò sì filẹ̀ kò ní sọ̀rọ̀ kíní yẹn wá bá mi nú jẹ́ mo wá lọ lọrin mo lọ bá àwọn bàbá wa tí wọ́n kó wa lálùkùrán bàbá kí ló dé Abdulmuhmeen nta bayi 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 o se mi ni inu mi si bajẹ gan lori ẹ kini to wa fẹ mo fẹ kọlọrun o ko saanu mi lori ọrọ kẹsẹti mo fẹ kọlọrun o saanu fẹ mi ọlọrun lọ bẹ oni bẹ yan aba yọda àwọn ń bọ wọn wá wọnú ilé wọn mú tíra kan fún mi wọn ni máa lọ ṣe tíra yìí pẹlú ògùn ọlọrun èmi lọ máa bọ ṣe. Fúnra rẹ̀ ni tí ó bọ̀ níràwọ̀ mu tó kù òrí ó fi jáde lórí ọ̀rọ̀ Kùránì ọlọ́run ọ̀ràn sí ọ. Màá kú ńlọrin òdekò gẹ́gẹ́ bí ìfẹ́ ta ní sí àfa àti gbogbo òrin èèyàn tẹ́mi bá ń tẹ̀lé. Mò ń tó ń fi déédé àsìkò yìí mò tó fi rinlẹ̀ pé gbogbo àfa àti mo tẹ̀lé kó tó dàkókò tí mo ní mo fẹ́ dá dúró láti máa ṣe iṣẹ́ dáwà yìí. Gbogbo bí mo ti ṣe pẹ̀lú wọn pátá kọ́lọ̀ mọ́sá fi san mi lẹ́sàn. Amen. Torí pé ìtàn ìjábí là ń sọ àṣọ sàlùbí. Wọ́n bẹ̀rẹ̀ pé sàlùbí là ń sọ ní ìbá fi kàn yókù náà le. Àmọ́ kò ní ìdíyẹ ńlá lẹ́yìn. Mo wá dẹ́kọ̀ọ́ mo wá lọ bá àbá wa Mọ̀lánà Sheikh Sulaiman. Mo lọ lọrin sa nkankan lẹ́sẹ̀ ń bọ̀ ni kí ló dé kí lọ bá lọ mo wá sàlàyé fún pé àbùkù kan ta lé mi. Orí kankan tó bà mí lójẹ́ lórí pé a fẹ́ ṣe kẹsẹ̀tì a fẹ́ ṣe kùránì àmọ́ mo lọ ìlọrin
but mo lo lorin an baba ti wa fi mi lokan bale mo de ti fi mi ni nkan kan pe kin lo se an se wona wa ni wa da ke si ene ba de mo won je ti mo sin gba mo wa da ke si mo wa yi mo ali mo mo wa de wole gba ti wo wa de awon na tun wa ko tira kan fun mi mo wa ko tira ni fun mi bo lo won wa jo pa po pelu bo lo won ti baba wi lorin ni pe ma lo se ise yi pelu ogun olohun emi na bo se anu olohun o si de lori ise alquran fi na Allah mo ja mi jeji mo wa se mo si se yen mo si se yen mo si se yen ngba to ka yo fi pe bi enikan ti mo mari bo se connect mi mo Raji Abdulmuhmeen or lasko nu ah or lasko yen ni olohun wa connect mi mo lati wa se suratu yasin suratu yasin e to won wa jade ngba na afa won wa rin ase ju fe wori ni re Allah bi si in ri ati suratu mo ti se before yasin ate yi ti mo se leyin yasin e o ba so pe ikan lo dun o ba ni kan odun o ba ni kan dun ju yasin lo o se itota to yasin ti si yasin na ni o wa di pe bi ba e pe albarika baba missiona ti won ti fun mi kun sa dua lori okin yen ni yasin ye to be pa oruko ti mele tele ko be to pare o to di pare ko to ma ti ni baya afa yasin ni mo to ba re lo mi gan ti se emi to ba se si jo mi die bayi afa yasin ni wo pe ah eni ga afa yasin na o ki se be le yun e se lu yasin yun o to ni yun yẹn dáadáa lẹni tó kọ yìí náà o yẹn dáadáa ni àfẹ lọbi tán tí wọn gan lé ní ìyẹn rẹ ni bàbá yẹn ni adájọ wa sọ àyìnde àmọ kì í ṣe lu yàsin tó mú fún lọdí èyí táwa ká ọlọrun ibi tí mo tún gbọdọ dé yẹn ni pé àwọn bàbá wa tí wọn wá fún mi náà kàlí yẹn nílọrin wọn sì sẹkù láyé wọn ti lé ní 100 years ọlọrun mọsà wọlé anabu muhammad mọsà bá a ṣe wọn pẹlẹpẹlẹ bàbá wa tí wọn fún wa ní nọkàlí tẹlẹ ṣíṣe bàbá mọdánù sheikh sulaiman ẹsán tí ọlọrun máa ń sọ fún èèyàn rẹ tó bá ra ṣe ọlọrun lọwọ ọlọrun mọsà bá a ṣe fún wa àfa wa sheikh mashhud wọn sọrọ kan bí ìgbà tí wọn máa ń ti bẹ nú ẹmí mi ni alukur'an ni mo dẹ fọwọ lé yìí ní pẹlú wọn àjọ sọrọ tó jọ bẹbẹ bí ẹ máa ń bẹ níbì kan tó bá wò pé ibẹ̀ yẹn ó ti tá àkókò bóyá kóhun kó ń bẹ tó bá kó bá ń dènà gbégbéyà àníyàn kó lè bàjẹ́ fún bẹ́ẹ̀ kọ́ kìí sàníyàn yìí hùn àníyàn pa àná bẹ́ sùn síwájú wọn ni gbogbo eléyìí tá à ń ṣe tó bá yẹ pé kìí sàníyàn kó bàjẹ́ fẹ́yàn kan àníyàn kó sùn síwájú ni ọlọ́run wọ́n jẹ́ kí tiwa náà dà ámín.